Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi.
ó ṣe kókó. Ẹni lọ́dún máa ti máa ń lẹ́yìn ó yẹ kó ṣọpẹ́. Ẹni lọ́dún máa ti máa ń lẹ́yìn ó yẹ kó ṣọpẹ́. Ọmọ àwa dọ̀yà apá ẹnu òkú oríire. Congratulations on your birthday today. Congratulations on your birthday today. Baby Doja, we wish you happy birthday. Ó ti ṣọgbọ̀n ọdún. Ó ti ṣọgbọ̀n ọdún. Ó ti ṣe ogójì ọdún. Ó ti ṣe 50 ọdún. Ó ti ṣe 50 ọdún. Ó ti ṣe 50 ọdún. Ó ti ṣe 100 ọdún. Ó wá ṣe 50 ọdún. Lọ́lá ilé Yorùbá rẹ̀ ọba aláṣẹ. Wọ́n ṣọ̀gbọ́n ọdún láyé wá tún jù bẹ́ẹ̀ lọ. Congratulations on your birthday today. Congratulations on your birthday today. We wish you happy birthday. Sir. Please
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV. Was Swoby?